Mo kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa o, ìtàn àti òwe Yorùbá òní rèé o. Balógun túṣu sódó, àrẹ̀mọ rẹ̀ ń bà á wò, ẹni ó bá tọrọ oṣù jẹ ńbẹ̀ yóò gún yán àgún làágùn. Ta ni à ń pè ní ibà lójú ogun? Balógun, ibà lójú ogun. Ó ní olórí gbogbo ọmọ ogun pátápátá. Wọ́n máa ń jẹ́ alágbára, akíkanjú, olóògùn àti ìlúmọ̀ọ́ká èèyàn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé àwọn iṣẹ́ tí a kà sí bàbàrà lóde òní kò jẹ́ nǹkan kan lójú àwọn ọmọ Yorùbá nígbà náà. Bóyá wọ́n wà lójú ogun tàbí wọ́n tiẹ̀ ti délé. Balógun wá mú iṣu ìtú sódó, wọ́n fẹ́ jẹ iyán. Àrẹ̀mọ rẹ̀ ń fi odó tẹ̀. Ẹnìkan wá débẹ̀ ó kí wọn ní ibà lójú ogun, ẹ kú iṣẹ́ o, àrẹ̀mọ ẹ mọ̀ kú iṣẹ́ o, ẹ wá fún mi iṣu jẹ. Ó yẹ ká mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ kọjá ààyè rẹ̀. Kí ni ìtumọ̀ òwe kí ló já sí? Mọ àwọn ara rẹ̀. Mọ ìwọ̀n ara rẹ̀. Àwọn wo lò ń bá rìn? Àwọn wo ni ò ń yájú sí? Àwọn wo lò ń sọ fún pé ìwọ náà èèyàn ni ọ́ kò sí tó jẹ́? Rántí o, bí Balógun bá ń tú iṣu sódó tí àrẹ̀mọ rẹ̀ ń bà á wò, rárá alárìnkiri kan wá tọrọ oṣù jẹ ńbẹ̀ yóò gún yán àgún làágùn. Ló jẹ́ mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tó ń bá rìn àti àwọn tó kó mọ́ra ń ló ń kó wàhálà sínú ayé rẹ̀. Yẹ ara rẹ̀ wò, fi ara rẹ̀ síbi tó o tọ́, tó o mọ. Wọ́n níwọ̀n oníwọ̀n láì mọ̀, àmọ́ mọ ìwọ̀n ara ẹni. Bí Balógun bá ń túṣu sódó, àrẹ̀mọ rẹ̀ ń bà á wò, ẹni bá tọrọ oṣù jẹ ńbẹ̀ yóò gún yán àgún làágùn. Ire o.